àmọ́ mo gbà. Bàbá olóyè ọ̀tọ̀ ìka mọ̀ níyìn o ìka níyìn tí ẹ mọ̀ pé kú tí ń gbójú gbẹ ni òwe ní pa fún ni. ọ̀rẹ́ tí ọmọ ní fi ní sí ẹni tó bá sì ní kí láá ṣe. Èmi tí ìlú wọn bá bàjẹ́ kó bàjẹ́ tí ìlú yín wọn bá túká kó túká èmi ìbíwù mi o wọn ò ní tẹ̀lé yín padà sínú ìlú yìí. kábíyèsí àti àrẹ̀mọ ẹ̀ àwọn ni wọ́n wà ń di gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí. wọ́n fẹ́ kó jèbù rẹ̀ àwọn olùjẹ́ bẹ̀. nínú àbá yìí wọ́n á gbà á mọ̀ pé àwọn ọmọ mẹ́ta kan o tọ́jọ́ ń ṣọ̀rẹ́ o lọ́jọ́ yẹn gbogbo kan tá a máa lò lásìkò. Ọlọ́run ọmọ ẹ dáadáa bọ. wo mi o ẹni pagónogún èkádùn ẹni pàkàlàmàgò kè é káṣù àwọn tó pa kátàkátà àwọn èkó ọdún mẹ́ta gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú kú dúró sí mi ẹ ní jèrè ọmọ yín.